olóyè Sunday Igboho ara àwọn nǹkan tó bí nínú ni pé ẹ ṣe yẹn nìkan ẹ tún dáyà jẹ àwọn èèyàn tẹ́ bá nu oko ẹ ń lù wọn ẹ ń ṣàwọn obìnrin wọn báṣabàṣa gbogbo nǹkan tó bí wọn nínú ni ẹ tán fi di pé ẹ wá àṣà ní lajú wa. Oriyomi àtàwọn kọ̀lígì wọn àwọn tán máa ń fún wa ní bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà àwọn mọ̀ ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Babaladoj Sunday Igboho bí wọ́n ṣe padà sí Nàìjíríà ẹ wò ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ fún wa lára wọn. Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho wọ́n padà sí ilé after years in exile wọ́n ti padà darí sílé báyìí wọ́n sì láǹfààní láti lọ bíbọ̀ wọn straight to Olúbàdàn wọ́n kí wọn wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lánàá ẹ jẹ́ á gbọ́ gbogbo bí nǹkan ti lọ. mo fẹ́ ká ṣera wa lọ́kàn kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa torí ọjọ́ ọ̀la àwọn àbúrò wa àtàwọn obìnrin wa tí ń bọ̀ lẹ́yìn kílẹ̀ Yorùbá dẹ̀ lè gòkè àgbà ká dẹ̀ mọ́ nígbàgbọ́ wípé ká mọ bú àwọn bàbá wa àwọn àgbàlagbà mo dẹ̀ nígbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá ń bíbà yìí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ń gbé ìgbésẹ̀ pẹ̀lú gbogbo àwọn bàbá ilẹ̀ Yorùbá láti mójútó ààbò security nílẹ̀ Yorùbá gidigidi ohun tí bàbá mi bá mi sọ nìyẹn. ọmọ yẹn ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tó lọ gbálẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́ bàbá mi ní fọkànlẹ̀ balẹ̀ níjọ́ tí n bá ti rí president mi lọ́jọ́ rẹ̀ fúnra wọn pè mí ní 10 after 3 lọ́jọ́ Friday Sunday mo ní kẹ́rù pẹ́lẹ́sà ara mi kàn mo lọ wa mo lẹ́yìn odi náà ni ẹrù ẹ̀ mọ́ wọlé ìjọba president mo di ọjọ́ rẹ̀ ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi mo ní sọ mo ti ṣẹlẹ̀ pariwo ẹ bá ti sábẹ́ sí o. ó ní kí mo pariwo nítorí mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti ní mo pọ̀ ní ó ní lọ́ni òun dẹ̀ fẹsẹ̀ kan ó sáré gàràgàrà mo pariwo Jésù ọ̀rọ̀ ti yẹ ju ọ̀sán mo sọ̀rọ̀ fún bàbá mi. Wọ́n ní sọ jẹ́ Sunday Igboho lọ Sunday Igboho padà dé kọ́mi Fẹ́mi Babalọ́lá honourable speaker ẹ kọ́kọ́ bá wa kí Sunday Igboho káàbọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kíni káàbọ̀ látẹnu ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ká fi kí wọn káàbọ̀ lórí ètò ṣókàn wa tá a ti ń kí wọn káàbọ̀ náà. ok olóyè Sunday Igboho Adéyẹmọ olóyè Sunday Adéyẹmọ aka Igboho akínyìn káàbọ̀ sí Nàìjíríà àti sí ilé mo mọ̀ pé nǹkan tán gbé lọ tó dàbí pé bóyá fa issue gbà yẹn lórí kọ́ọ̀sì Yorùbá náà ni lórí kọ́ọ̀sì pé ẹ mọ̀ yẹn wá jẹ ẹ mọ̀ ṣe báyìí nǹkan tó fa gbogbo fàkájà nígbà yẹn but now wọ́n ti pardon wọ́n dẹ̀ ti ní ká mọ̀ bọ̀ alẹ́ so you are welcome back home the vigor the strength tí wọ́n ní tó fi ń sọ̀rọ̀ nípa Yorùbá gbèjà Yorùbá kò ní reduce. èmi ò mọ reason tó fi ní kí wọn káàbọ̀ èmi kọ́ mo lé wọn kó ń lù tó wá fi ní kí wọn káàbọ̀. wọ́n ti dé padà sáà. wọ́n dé náà nìyẹn wọ́n dé gbàtàrẹ́ ti dé yẹn we are all happy pé wọ́n dé are you get what I'm saying? So I'm not in the position láti kí wọn káàbọ̀ fún ṣé mo lé wọn lọ ni so àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lè tán welcome wọn wọ́n ti welcome wọn back so káwọn náà dẹ̀ mọ̀ pé gbogbo tí wọ́n bá ṣe kọ́ mọ̀ kọjá òfin you see when we agitate you must not be above the law whatever tá a bá máa ṣe ká ṣe lábẹ́ òfin so that wọn fi ní rí tiwa wípé àbáyé báyìí ló ṣe
àwọn tó ń hùwà tó ń hùwà lábẹ́ òfin àbí òfin náà òfin láfi gbé wọn 2 wrongs cannot make a right. bẹ́ẹ̀ àwọn Fúlàní kan bá ń ṣe wọ́nranwọ̀nran ẹ mú wọn ẹ kó wọn sábẹ́ òfin ẹ jẹ́ kí bófin ò bá dẹ̀ ṣe ẹ jẹ́ ká mọ̀ pé òfin ò wúlò mọ́ òfin ò ṣiṣẹ́ mọ́ àwọn kan ló ń kọ̀ǹtró òfin àmọ́ náà o but 2 wrongs ẹ ṣe rí wọ́n tí wọ́n fẹ́ mú yàn nígbà tá ọ̀daràn bá ń dáràn wọn ni mú nígbà tí olódodo bá wá fẹ́ gbìjà àwọn tó daràn dà láàmú ìgbà náà wọ́n wá wò pé bá nǹkan ló ti yẹ kó ti ṣe ọ̀nà tó yẹ kó gbé gbàrí so èèyàn náà mọ̀jàmọ̀sá láti fi mọ akíkanjú lójú ogun so mọ̀jàmọ̀sá ni so I will beseech him as he comes now pé kí gbogbo tí wọ́n bá ṣe kí wọ́n máa ṣe lábẹ́ òfin ká dẹ̀ control àwọn tó bá wà lọ́dọ̀ wọn Ọlọ́run ló kó wọn yọ ní the other time because if you look at the impunity and the way it was besieged it was shocking so Ọlọ́run ló kó wọn yọ Ọlọ́run adé tó máa kó yọ o and then I will also use this opportunity to you see what is good for the gender na mo ń pè ní. What is good for the goose is good for the gender ó ṣe jèrè òyìnbó lọ lẹ́nu mi láàárọ̀ so bí wọ́n ti fi Sunday Igboho sílẹ̀ ń sìn ẹ rí i pé n tó fa Sunday Igboho tó fi lẹ̀ ni pé àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lẹ́nu tó jẹ́ ọba ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n lámìlaka ní ilẹ̀ Yorùbá wọ́n kóra wọn jọ pọ̀ and they spoke with him and then wọ́n dẹ̀ fọwọ́ sọ̀yà fún. I think the same thing should happen to the issue of Kano if torí pé ẹnu wọn ò kò ní South East now lọ́wọ́lọ́wọ́ báyìí kápẹ́nu náà bá kò ní I think Kano should have gotten a reprieve too tẹ́ pé wọ́n lè handle ẹ̀ bóyá mo fi lé yín lọ́wọ́ tẹ́lẹ̀ tí n bá ṣẹlẹ̀ ẹ̀yin àgbààgbà tí máa hold responsible rẹ̀ so I will beseech some of these Obas and Igwes àbí mi mọ̀ bá ti máa ń pè wọ́n South East come together too so that all these agitations will stop àwọn èèyàn ló ń jìyà ẹ̀ jù so come together àwọn tó bá jẹ́ ESN kankan tó bá fẹ́ dagboru kọ́ mọ̀ pé wọ́n á mú wọn wọ́n á dẹ̀ deal pẹ̀lú wọn decisively and they should Kanu should also speak out to pé look on promise you pé there will be no more violence and it will no more encourage people to go against the law that is all it takes but the moment tó náà lè come out pé báyìí ni o báyìí ni ká ṣe o and àwọn àgbààgbà yẹn you see there's a lot of betrayers in Southeast a lot of betrayers why some people want him out some doesn't want him out a lot of people in the Southeast now fẹ́ kí Kanu jáde who àwọn tó jẹ́ movers and shakers even the Southeast and that is why the guy is still languishing where he is now so why tí wọ́n ti fi Igboho lẹ̀ nísìn I think they should also look at the direction of Kanu too no matter what he has done and no matter the kind of cases any against if àwọn èèyàn bá lè dúró pé ẹ fi lé wa lọ́wọ́ tó náà dẹ̀ lè sọ̀rọ̀ àlàáfíà I don't see any reason why Kanu should not be released but my fear is the people in the Southeast are not united they are not united in ensuring pé àwọn tó jẹ́ èèyàn wọn gan bẹ̀rẹ̀ gan náà ń takò release ẹ̀ and that is the problem Kanu also have and Kanu also should not be too arrogant in his attitude too violent in his speech but èmi náà happy by let's free Kanu too let people come together in Southeast and let him be. Okay. Lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí àwọn gangan náà fúnra wọn ti sọ nínú fọ́nrán tá a wò lẹ́ẹ̀kan wípé Kábíyèsí ni ó ṣe okùnfà báwọn ṣe dé wọ́n ṣe pé àwọn padà wọ́n pa àwọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kódà ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn gan wọ́n wà emotional pẹ̀lú ẹ̀ tí wọ́n sunkún pé wọ́n pe àwọn wọ́n sì ní káwọn ọmọ wọn padà inú àwọn dùn ṣùgbọ́n fún irú àwa àti àwọn míì bẹ́ẹ̀ náà kí lè ṣe wọn gan kí ni tí wọ́n ṣe tí ọ̀rọ̀ wọn fi rí báwọn ṣe mọ̀ wípé n tó ṣe àkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rí tó bá ṣe gúnugún àwòrán kòkó mórí ẹni ni o fáwọn ọ̀dọ́ fún àwọn míì tí wọ́n wà láwùjọ náà tí wọ́n lè mọ̀ pé kí gan ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ gan. gọ́ọ̀mẹ̀ntì tó lọ gọ́ọ̀mẹ̀ntì president Muhammadu Buhari
kò fara mọ́ agitation gọ́ọ̀mẹ̀ntì Buhari kò fara mọ́ pé kẹ́ mọ́ fi ààyè gba àwọn other tribe ní gbogbo ibi tí wọ́n bá fẹ́ wà kódà wọn bá fẹ́ gba lẹ́yìn wọn bá jókòó nù lẹ́yìn wọn bá lẹ́yìn jáde kó nù lé ìjọba Buhari fara mọ́ ìjọba Buhari fààyè gba rúgà ọlọ́ọ̀ni ò fààyè gbà gbogbo ọ̀nà tí ìlú ò fi dàrú níjọba Buhari fara mọ́ náà lápá bíi ẹ lè dédé mọ da màálù bọ̀ wá síbi kẹ́dẹ̀ dénú oko bàbá ẹlòmíì kẹ́dẹ̀ mọ jẹ̀gẹ́jẹ̀ nǹkan ẹ̀kẹ́ mọ́ pé it's no man's land lápá bíi bàbá kálukú mọ ibi tílẹ̀ wọn wà nínú ẹbí wọn. Olóyè Sunday Igboho ara àwọn nǹkan tó bí nínú ni pé ẹ ṣe yẹn nìkan ẹ tún dáyà jẹ àwọn èèyàn tẹ́ bá nú oko ẹ ń lù wọn ẹ ń ṣàwọn obìnrin wọn báṣabàṣa gbogbo nǹkan tó bí wọn nínú ni ẹ tán fi di pé ẹ wá àṣà ní lajú wa sílẹ̀ kó ní kojú wa fọ́ we are Yorùbás àwọn eléyìí ò lè mọ wá dùn kòkò mọ́ wa ń bì ń ló fa ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ àwọn terrorist àti Boko Haram Gumi tó fi wá síbì bó tiẹ̀ ṣe pé DSS ti wọ́nu ẹ̀sìn àti Chief of Army Defence gbogbo wọn ti wọ́nu ẹ̀ báyìí ìyẹn Gumi ń ló fa tó ṣe wá síbi tó ní mò ń dé Igboho mọ̀ pé Igboho tiẹ̀ jù báyìí lọ tó ń sọ all manner of things lẹ́rú ṣe bá àwọn èèyàn jó ní gàǹgbà tí wọ́n ní Gumi wá sí UI pé Gumi ló wá yẹ kẹ́gbà lálejò kò ní tàn rèrí so nǹkan tó ṣe agitation ó ń jà ó ń gbèjà tribe ẹ̀ ó ń gbèjà Yorùbá pé ẹ lè wá kẹwàá ṣe wá lọ́ṣẹ́ kò ń dẹ̀ ń ṣe pé bóyá nǹkan tó ṣe ó kọjá nǹkan tí ò yẹ kó ṣe you see ó wò ó pé lọ́dọ̀ wa à lè lọ sọ́dọ̀ yín bẹ́ẹ̀ kápá wa náà lọ àwa mọ̀ bọ̀dọ̀ yín jẹ́ we can't do that so ẹ mọ̀ bọ̀dọ̀ wa jẹ́ àgbà yín láàyè ẹ lè wá síbi kẹtajà yín the Igbos are here wọ́n ń tajà wọn other tribes are here wọ́n ń tajà wọn wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni lára ṣùgbọ́n tó pé lẹ́yìn ó wá síbi tẹ́ fẹ́ mọ̀ ṣe ni pé sádà yìnbọn pààyàn who are you but ìjọba Buhari fààyè gbà because Fúlàní làwọn náà kì í ṣàkọ́kọ́ tí Buhari ó fààyè gbà rú nǹkan bẹ́ẹ̀ wọ́n ti wá bá Babaladoj náà bíi pé àwọn èèyàn yìí ń pa àwọn èèyàn tí lam náà dẹ̀ sọ pé báwọn èèyàn rẹ bá pa àwọn èèyàn mi àwọn èèyàn tèmi náà wọ́n pa àwọn èèyàn tiẹ̀ mi ti dàrú ńjọ́ yẹn mi ti dàrú ńjọ́ yẹn you understand so wọ́n jọ halẹ̀ mọ́ra wọn ni ṣùgbọ́n kò ní lè halẹ̀ mọ́ gọ́vnà tó rọ̀ pé sitting governor ni ẹ mọ̀ pé àwọn dẹ̀ ni president West Africa Fúlàní mi mọ̀ bóyá wọ́n ti yẹn lò mí ìṣe bóyá Gumi wọ́n fẹ́ yẹn síbẹ̀ báyìí bọ́n nǹkan tó yẹ pé òun bàbá Buhari ní gbà yẹn so ọwọ́ táwọn Fúlàní gbé ń gbà yẹn ìgbà yẹn ìbọ̀dọ̀ dárúkọ Fúlàní mo ṣe dárúkọ yìí wọ́n á sọ fún mi pé mò ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà but we all know pé Fúlàní ló ń fọmẹ́ǹtì trouble káàkiri gbogbo àgbáyé nígbà yẹn àwọn ni wọ́n rí i pé láti inú desert tó ìdókun bàbá àwọn ló fáwọn you understand náà ṣe ń sọ̀rọ̀ rúgà kó tó pé àwọn èèyàn dìde sí Professor Yomi Osinbajo pé kí ní òní lè work in ló fa jàlá in ló fa ìgbóhùnsáfẹ́fẹ́ lórí Malami àti the late governor Londo State so nǹkan tán ṣe nìyẹn o wọ́n dìde ni o irú bí Kẹ́nsàrò wíwá ṣe dìde ńgbà tiẹ̀ làwọn náà dìde o ipe òkè nǹkan tó ṣe pé lọ́dọ̀ wa ń bí oníbàwà ṣe ń ṣe o all this ìní bàbá Buhari ni wọ́n mú wọn sí ni wọ́n lé wọn kó lù sí làwọn kan lọ yìnbọn nílé máa yí lóru tí wọ́n láwọn rí mùsù àwọn rí nǹkan kan tí ò dẹ̀ sẹ́ni tó lè yìnbọn bẹ́ẹ̀ sọdẹ̀ ń pàwọ́ àtàwà lápá bí ẹ̀rú mọ́ ń bà wá ọjọ́ ni wá tí ò bá rí bẹ́ẹ̀ gómìnà Ondo State tó ń lọ mọ́ bẹ̀bẹ̀ ń Kánò pé ẹ mọ́ bínú àwọn tán pa tó dẹ̀ pọ́n rẹ́ àwọn ọmọ ìyá lọ́rùn bọ́ kò sáyé irú yẹn mọ́ sìn ṣé ẹ tiẹ̀ rí ibi tá à ń lọ lẹ́yìn 2027 ọkàn ti ń balẹ̀ nítorí ibi tá à ń lọ ọ̀nà mi dùn à ń padà sí First Republic nígbò báyà wọ́n mọ̀ ṣàlàyé rẹ̀ fún wa. ìbéèrè tó bẹ̀rẹ̀ ni pé ta ni Sunday Igboho ṣe Fúlàní ló ṣe. ó ṣe Fúlàní. Embassy ti ṣe Fúlàní ti ṣe Buhari. Sunday Igboho's agitation ó yàtọ̀ sí ti Kano's agitation. yàtọ̀. Let's be factual. Sori mo ní orí ọ̀fẹ́ láti lọ sí Ìgangan kọ́ni Ìgangan. Ìgbà yẹn à ń ṣe biometrics àwọn Fúlàní kan ṣe make kan ṣe wàrà kankan bẹ́ẹ̀ kan kọ́ kìíní síbẹ̀. So under the last dispensation Ajimobi's time, so we went there for this biometrics. So palace bàbá yẹn ni àwa dé sí. No, they are very hospitable. Àwọn experiences tí mo rí bẹ́ẹ̀ ó change mind mi. A wà ní ààfin ẹjọ́ kan tá a jókòó ní àwọn ọlọ́pàá mú àwọn méjì dé. Wọ́n mú Fúlàní kan
àti Yorùbá yẹn náà mú dé bàbá yẹn wá pa àwọn ọlọ́pàá yẹn orí wọn bá wọn sọ̀rọ̀ ó ṣe gbẹ bàbá yẹn ló dájọ́ Yorùbá pé ìwọ kí ni ìwọ sọ pé ó ṣẹlẹ̀ sí oko tiẹ̀ wọ́n á sọ fún ọba yẹn kí lórúkọ ẹ̀ Abubakar àbí kí mú ti àgbórúkọ ẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà wà ń bẹ̀ ní gàngàn ìjọ́tà wí ó ní ó wọ inú oko tèmi ó jẹ oko tèmi àwọn mọ̀lúù wọn ti bá gbogbo tèmi jẹ́ ìyẹn Yorùbá yẹn ló sọ bẹ́ẹ̀ ní bàbá yẹn wá bèèrè lọ́wọ́ ọba yẹn ọba tó lé lọ yẹn Sálísù àbí kí lórúkọ ẹ̀ ó wá ń bèèrè lọ́wọ́ Haúsá yẹn àbí Fúlàní ẹ̀ pé kí ni wọn ló ṣẹlẹ̀ ó ní irọ́ ni eléyìí pamọ́ èmi kò dé oko rẹ̀ àwọn mọ̀lúù ni ó wọ oko tèmi kò dé oko rẹ̀ rárá. ẹnìkan kọ́ àní mọ̀lúù. Imagine náà sọ pé dáa kan fún ní 5,000 bí nǹkan náà ní kan fún un àwọn ọlọ́pàá tán wá náà wọ́n ti bá wọn sọ̀rọ̀ àwọn yẹn ti lọ they couldn't do anything bàbá yìí ló ń dájọ́ Yorùbá nílẹ̀ Yorùbá and the man was helpless and I was there looking torí sọ pé èmi ọmọ tí ò níyà kìdégbò ọ̀tọ̀ ní tá a bá lọ so I took my time láti wá wò pé this is a complete injustice ibẹ̀ náà ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ tí Sunday Igboho lọ are you getting it and Fúlàní ló ṣe agitation tiẹ̀ gbà yẹn ni pé kí ló dé tẹ̀ ń fìyà jẹ àwọn tó nílẹ̀ kí ló dé tẹ̀ ń pa wọ́n kí ló dé tẹ̀ ń gbalẹ̀ wọn that was what he did pé wọ́n fẹ́ lọ gbìjà wọn are you getting what I'm saying and he went there it's different from afẹ́ secede ó different sí pé àwọn ti kánú pé afẹ́ Biafra ni wàá ṣe mọ́. Are you getting it? Oh yeah, ẹ mú ọ̀pọ̀lọpàá ẹ mú apá gbogbo ẹ̀. You know what happened in the southeast? Killing of the police, killing of NINEC officials by some of these CSM boys. So those are some of these. There are two different things, but nonetheless, I think Sunday Igboho, whether we like it or not, we had to pass through a kind of a government to help any decent voice. Tó bá ti wá from ẹ̀yà mi ó máa kọjú ọ̀rọ̀ sí ni anything tí Fúlàní bá ṣe wọ́n ṣe láṣegbé you seen it several times ọ̀dà máa wá látòkè ní they are killing people ńgbà tán pa àwọn Nasarawa tán pa àwọn ọgbà ńgbà tán pa màálù ni bàbá lọ visit wọn Nasarawa now but tán pa àwọn èèyàn he never went there so ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ nìyẹn you see because he took the laws into his own hands too. You see, no matter you can be right and wrong. You can do what is right at the same time wrong in your execution. Olófijẹ́ pé olódodo máa ń jìyà bí ọ̀daràn gbà mí because olódodo tí ó ṣe nǹkan tó jẹ́ pé kò ṣe lọ́nà tó yẹ kó ṣe á jìyà bí ọ̀daràn olófin ní ká máa jìyà bí ọ̀daràn tàbí bí olè so nǹkan tó ń ṣe nìyẹn and at the end of the day he suffered for it. Look at the way tí wọ́n fi ṣe ọmọ tó ń pè ní Gestapo in the Gestapo way ní wọ́n fi bombard ilé ẹ̀ tẹ́ pé he was ransacked some people are killed but not the rest and he eventually he escaped are you getting what I'm saying at the end of the day kò sí pé this is the real thing tó ṣe ju pé abábọ̀ nílé abábọ̀ ní kinní kan but ìgbà tí reprieve today I say it again ẹ̀jẹ̀ ó kárí. Ẹ̀jẹ̀ ó kárí ẹ̀jẹ̀ ó dọ́dọ̀ kanu náà tó lè mú peace wá sílùú ènìyàn ó ní pè ní spirit of reconciliation and forgiveness ṣètì ẹ̀gẹ́ ó máa ń ṣẹlẹ̀ èmi ò sọ fún ẹ pé kẹ́yẹ ẹlẹ́ṣẹ̀ má jìyà ẹ̀ṣẹ̀ o if somebody is found guilty of any ẹ̀ṣẹ̀ ṣe understand tí mo sọ sí mi ò ní kó má jìyà o but at least when one thing is done for one we should look at the other two that's just my take this morning. Àmì ò sọ pé kẹ́ repentant Boko Haram kan mò ń sọ sí o I'm not talking about repentant Boko Haram o àwọn ní kíní kan àwọn agitate for anything o I'm not talking about the ISWAP o I'm not talking about Fulani herdsmen o who are ravaging and killing people and burning villages o that's not what I'm talking about o but these two people have certain agitations that we have in mind the process may be wrong shall understand but when one is released let the other go. Ibi tí honourable speaker lọ yẹn ibẹ̀ náà. kú méjì ló wà àwọn kan wà tán bá kú they are matter are you getting me wọ́n kú lórí àwọn òdodo kan society ò ní gbàgbé irú wọn láéláé
are you getting me? Irú wọn wà a ní nínú àwọn ẹ̀sìn a dẹ̀ ní láwùjọ tó ṣe pé they die for a cause irú ẹ̀ wá even bí wọn ò compensate bọ́n ṣe ní other thing society ò ní gbàgbé nǹkan táwọn yẹn fi lọ́lẹ̀ tó mú ikú wọn dé. ẹ̀yin ló ṣe é béèrè nígbà tán ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ kí wọ́n kọ́ fi wọlé bàbá wọn padà. mo ń bọ̀ wá sórí ti bíbèrè yẹn mo ń ṣàlàyé pé irú ikú méjì tó wà nù. ìkejì ni pé ẹlòmíì kan kú for sara sake fún àpẹẹrẹ àwọn tó máa ń tẹ̀lé olóṣèlú lẹ́yìn tí wọ́n wà nù bọ́ọ̀sì tí wọ́n lè tí wọ́n yọ àdá yọ mo sọ fún wọn bí iṣẹ́ ìgbà yẹn mo wà ní NECO 2003 lẹ́ni yẹn wá 2002-2003 ó wá gba rìsọ́ọ̀tì NECO àwọn jọ ń sọ̀rọ̀ òṣèlú mo sì rántí bọ̀bọ̀ yẹn mo wá ní àbóló lọ́sùn làwọn ń lọ báyìí mo ní kí ló dé ó wá dárúkọ ẹnìkan tó fẹ́ lọ ṣiṣẹ́ fún ó wá jẹ́ ni mímọ̀ mi ẹnìyẹn fẹ́ ṣe gọ́vnọ̀ ó rò bí ẹnìyẹn fẹ́ ṣe gọ́vnọ̀ ẹnìyẹn náà ti ń kó yẹn jọ wá ní ọ̀dọ̀ lágbájá gan la ń lọ báyìí mo ní kí ni tiyín níbẹ̀ kí ni àwọn position tẹ́ fẹ́ dìmú gbogbo mind tèmi tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bíi bíi principal factor kan lẹ́yìn ẹnìkan tó fẹ́ contest fún gọ́vnọ̀ àwọn ní tọ́gì lóhùn ní kódà ó bá ṣí aṣọ sókè mo ní ẹ pàṣọ yẹn dé sá ẹ pàṣọ yẹn dé ló bá da kíní bo aṣọ yẹn ní tọ́gì lóhùn ní. bó ṣe sọ fún mi nìyẹn o lábẹ́ igi ní NECO ló bá sọ mi jọ mo wá ní ẹ má bínú o bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá kú kí ló ó láwọn kú nù irú àwọn kú tí mo ń sọ nù sàárà nù ó lọ ọmọkùnrin lè yá òbéèrè àwọn ti lọ́n ti ẹnu ọ ti gẹ́tẹ̀ ẹ̀sìn àwọn tán kú yẹn tí wọ́n pa nílé olóyè Sunday Igboho olóyè Sunday Igboho ni wọ́n mọ value àwọn yẹn sí àwọn ni wọ́n compensate family wọn tí Ọlọ́run bá ní kí burú jìde bóyá àwọn tọmọ wọn school ni àwọn ni wọ́n ṣe látọ̀ ọ̀dọ̀ ìjọba tí Sunday Igboho ẹ rí i pé ìgbà tí wọ́n lọ dájọ́ ń jò ní wọ́n ní pé kí federal government compensate wọn ìyẹn yàtọ̀ o bóyá lára proceed yẹn o àwọn ní irú ẹni tá à ń sọ ó dùn mí pé mi mọ orúkọ ẹni tó kú àwọn mo mọ̀ pé àwọn kan kú ń gbà mí mọ orúkọ wọn báwo ni wọ́n ṣe jẹ́ sí society you understand so olórí ogun lógun máa ń dojúkọ olórí ogun náà ni mo ń gbádùn olórí ogun ní Sunday Igboho òun ni mo lérò pé kóòtù sọ pé kan compensate kì í sáwọn àwọn yẹn lọ́dọ̀ ti gbogbo Nàìjíríà apart from ilẹ̀ Yorùbá you understand lọ́dọ̀ Nàìjíríà yòókù tá a bá yọ south west kúrò Sahara làwọn ò pè lọ́dọ̀ Yorùbá láti rẹ̀ pé àwọn ọmọ wa dẹ̀ lélẹ́yìí o so but olóyè Sunday Igboho náà pé kí ni mo lè ṣe fún family wọn and what we are saying gan àmọ́ bóyá wọ́n ti render help fáwọn family ẹ̀ nìyẹn. ikú méjì kọ́ ló wà méjì ní Fẹ́mi aláìtì ikú pọ̀ ikú mátàyà wa tóyún ní mátà lẹ́ni wọn làwọn tí wọ́n máa ń tún parọ́ fún tí wọ́n nìkan lọ jagun virgin méje ń bẹ lọ́rùn wọ́n ti jagun sọ̀pọ̀ wọ́n ní kí wọ́n jagun virgin méje ń bẹ lọ́rùn wọ́n jagun ẹ̀dì mátàyà yẹn náà fi parọ́ fún wọn ẹni tí wọ́n mọ̀ rántí láéláé ẹni tó yẹ pé wọ́n mọ̀ tó ń bọ̀ níjọba ọ̀run wọ́n ní àwọn yẹn náà fi parọ́ fún wọn but matters wa ìkà làwọn tó parọ́ ìkà ni wọ́n kàn brainwash wọn ìkà ni wọ́n wọ́n máa brainwash àwọn míì wọ́n brainwash wọn ni zombie ni wọ́n so àwọn di ikú kejì ikú Sàárà àti Fẹ́mi sọ yìí ikú ẹ̀gbọ́n ikú òmùgọ̀ àìlóye àìmọ́ lọ́jọ́ iwájú NFA no future ambition ni oní àwọn ikú yẹn sórí ikú mi tó ń gbọ́ oní ikú gbóná ọmọdé àkókò gbóná àti ikú àìmọ̀dí ọlọ́mọ fi kankan sí àmbẹ̀ sórí ẹlòmíì ìran ló lọ wò tí ó mọ̀dí ìran ló wò kí ó sì eégún wò tó ṣí eégún wò eégún Ìbàdàn tí nǹkan fi eégún Ìbàdàn bọ eégún mò ń ṣàlàyé ni tó o bẹ̀rẹ̀ sọkú sọnù apankẹrẹ wo fi nà tó wọ olùwà apasẹpa wọn nà tó yẹ ìtìlẹ̀ nǹkan mọ lẹ́yìn ilẹ̀ pépà mọ lẹ́yìn ẹ mọ̀ nà mí ẹ nà mí pankẹrẹ eégún sẹ́wọ̀n eégún pẹ̀lẹ́kù eégún sẹ́wọ̀n ẹ lọ south east wọ́n mú méjì njó ni o ẹnu àwọn èèyàn oní kò ní eégún kò ní tá a bá jù lẹ́sí kò ní ó jẹ́ lẹ́lẹ́ so what are we saying ni pé just like what Femi rightly said Sherry, the issue of compensation ilé Sunday Igboho náà attack kejì lé tiwọn yẹn
but they became victims. The Sunday Igboho no attack, but they became victims. So tí wọ́n bá fẹ́ make anything on their behalf, Sunday Igboho ni ó máa claim things on their behalf pé àwọn damages tí wọ́n ṣe on the behalf of àwọn families bye. But you know àwọn yẹn náà engage àwọn yẹn pẹ̀lú bọn. It was feast for feast now. It was feast for feast, but Oloye Sunday Igboho olóma ní claims fún àwọn yẹn. So nínú nǹkan tá n bá fún Oloye Sunday Igboho àwọn ni ó tọ́jú àwọn family àwọn tán kó lọ mo gbọ́n tó kú lẹ́yìn olóṣèlú ni ìmí wọn abandon ẹ̀ tí wọ́n ti gbàgbé pàwọ́tá ẹlòmíì kan lẹ́sẹ̀ dànù. àwọn mi wọ ọmọ ọlọ́kọ̀ gbà kan tá lọ kó wọn sásèjì rẹ̀ tá ń ṣe oríṣiríṣi tá ń ṣe and they are gone. mo gbọ́ pé lórí àwọn mọ́tò gbà kan tá sọ fún àwọn kan kú ó ní wọ́n ti gbowó sẹ́wọ̀n nígbà táwọn ìyàwó ẹ̀ lọ bá wọn wọ́n ti gbowó sẹ́wọ̀n àmọ́ kọ́mọ́ àdọ́dọ̀ wọn wọ́n ti gbowó sẹ́wọ̀n wọn àjíṣẹ́ lé ni tí wọ́n fọwọ́ jíṣẹ́ lé. èló ni owó tí wọ́n fi ra ẹ̀mí wọn. èrò lówó tí wọ́n fi fẹ́ ra ẹ̀mí wọn. ṣé o understand tí mo sọ ikú ẹ̀gbọ́n nìyẹn ikú sàrà ọlọ́run ní jẹ́ kú kankan bẹ́ẹ̀. Are you following what I'm saying? So and this is a lesson to a lot of people tán tẹ̀lé olóṣèlú tán ṣe tọ́gì. If you have an agenda so agenda ètò onífàwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ campaign ijó ọ̀rá ló máa ń pọ̀ nbẹ̀ mọ́ jùdí ìbò rẹ ti pọ̀ jù wọ́n ní lè sọ what do you have for the people wọ́n ní jẹ́ kán sọ tó jẹ́ kókó ọ̀rọ̀ gangan tí mo fẹ́ ni wọ́n ní bẹ̀rẹ̀ salient questions kí ló fẹ́ ṣe fún wa gangan ìbò rẹ ti pọ̀ jù mọ́ jùdí náà tó gbìnà ọmọ yìnbọn pàù ṣé ìbò la ní ẹ̀yìn níbi campaign àbíkẹ́ sọ́ńtẹ́ fẹ́ fún anybody tó wọ́n ní nǹkan ṣe yóò sọ tó ní í ṣe faraàlú that is the essence of campaign. bọ̀ ẹ wà máa ṣe tọ́gì ẹ wà máa wa mọ́tò gbúrúrú nígbà ẹ bá wa mọ́tò gbúrú tẹ l'accident ẹ kú dànù ó dẹ̀ parí nìyẹn ikú sàárà làwọn yẹn are you getting what I'm saying ikú tí ò nítumọ̀ tó yẹ pé àfitẹ́ni ẹ bá rántí wọn lókun mélòó ni even àwọn leader wọn ni ó wà ní ìjáde wọn ẹni tó ń campaign gangan kan kó lókun ọ̀dá ni contract ni wọ́n gbà ẹ̀bọ̀ logistics ni bóyá ọmọ ìpínlẹ̀ ara logistics ni tọ́gì wa. Ara logistics ni wọ́n gbọ́ tán máa sọ lọ́gbọ́n olóṣèkó bẹ̀rẹ̀ pé kí ni ìtumọ̀ logistics ara logistics ó ní tọ́gì mi rẹ̀ need àwọn olàfẹ́ àwọn olè rúkú tá a ní ìtọ́ máa tẹ̀lé wa àwọn olèlè so part of tí nǹkan bá ṣe wọ́n kàn ṣe wọ́n gbé wọ́n ti gbowó ṣẹ́ wọn ọgbọ́n mi báyìí so tán bá lè claim pé ẹṣẹ́ mi pé ńgbà tá a tẹ̀lé yín olóṣèlú òkè àmọ́ those ones are forgotten. But in the case of Sunday Igboho, there are some things that she fight in court, compensations that she because the Gestapo way to attack here is wrong. She understand what it's wrong. They cannot attack it. Kò sí anything, kò sí formal, kò sí anything. As we are not in a dictatorial, in a khaki environment. She understand? Sì ní ojú ogun. So he has his claims. Tó bá dẹ̀ gbà tán ṣe gbogbo ẹ̀. Kàbítà yẹ̀ bá tó padà. Wọ́n ti gbà láàyè tí ògbọ́n kan tún lọ déédéé wọ́n á rántí àwọn fámílì àwọn tí. tó bá gbọ́n lẹ̀ ni o irọ́ tó bá gbọ́n lẹ̀ ni. tí yóò bá gbọ́n lẹ̀ gan yẹ kán ṣe é tọ́lá àwọn náà ń kó wọn ikú wọn náà gbà kú ṣe pé àwọn náà protect àwọn náà fi escape. What I don't have can I give you. No, out of what you have is what you give. when there is nothing. Out of what you have is what you give. tí o bá sí nothing náà. kò lè sí kò mọ̀ sí nothing fẹ́ mẹ́. o mọ̀ pé kò lè sí nothing. nothing ni. nothing gan something ni. something ni yeah it's true. no matter how little. yàgbọ́n lẹ̀. so 2000 kò bad ẹ̀yin lẹ sọ pé ìwọ̀nba tó bá wà lọ́wọ́ èèyàn. So what I'm saying in essence ni pé olóyè ló máa take care àwọn yẹn wọ́n lè make a case fún wọn ìjọba take care olóyè ó take care àwọn yẹn they can make case for them. o ti gẹ́tẹ̀ bó ti rí nìyẹn o. ṣé ìjọba ṣì máa take care wọn báyìí. mi ò ṣé mi ìjọba ni. no ṣé bá ti dájọ́ oúnjẹ òní wọ́n dá wọn láwọn ní ká compensate ìjọba compensate wọn gbà wọ́n ti ní pé kankan. tọ́ba sì ń compensation àwọn náà compensate àwọn ìjọba ìsarúfin tó wà lẹ́yìn wọn. wọ́n ó yẹ kí wọ́n ẹ mọ̀ gan gbogbo wa tún sọ mo ní ìjọba ìsarúfin. arúfin tó pọ̀ jù láyé in a dictatorial environment in an environment of great impunity and governmental recklessness arúfin ìjọba. ìjọba bo torí èmi rí i pé ìjọba ìsàlùfẹ́. I'm only describing ìjọba tó jẹ́ arúfin fún ẹ ìjọba can be called you see let me tell you something we have different kind of governments ṣùgbọ́n we have an anarchy government government of anarchy ṣùgbọ́n
we have aristocratic government, we have dictatorial government. So ń gbọ́ tí wọ́n aristocratic tó bá gbogbo ẹ̀ pátápátá báyìí tí bá ó fẹ́ tó 20 tí bá ń kà lọ. So ń gbọ́ ìkọ̀ọ̀kan ní fọ́mátì tiẹ̀ ìjọba tó bá wà anarchy in nature. So ń gbọ́ chaos wọn mọ̀ promote o arúfin ni wọn o táwọn mafia ń jọba tí impunity ń jọba ìjọba tó bá pseudo democratic ṣàpé democracy ni but pseudo democratic ibi tó ti ń lo agbára kágbára ṣàgbẹ̀lójú yòyò tó ń lo agbára kágbára lábẹ́ ìjọba táwọn gbọ́ táwọn èèyàn tí wọ́n sì lè sìn sáwọn èèyàn tọ́rọ̀ àwọn èèyàn kan létí wọn tó ń gbọ́ ìjọba alákatakítí làwọn yẹn náà ìjọba yẹn arúfin ìjọba yẹn you see let me tell you something you must come to equity must come with clear hand ṣùgbọ́n mo gbà tiẹ̀ pé ìjọba ẹ̀ṣẹ̀ arúfin ṣùgbọ́n ọwọ́ wọn lágbára wà láti ṣe tó wù wọn nígbà wọn bá kó bẹ́ẹ̀ tán wọn sọ pé arúfin wọn. kan rántí wípé kóòtù ti dájọ́ pé kan sanwó fún owó tanràn fún wọn dẹ̀ tí àbí. ọ̀pọ̀lọpọ̀ owó tán bá ní kan san pàápàá àwọn agbófinró kankan mo ì sábà san. kán bá wọn tọ̀ kán rí i pé wọ́n rí owó yẹn gbà ìjọba ò lè rúfin wọn nígbà wọn kán rí owó yẹn gbà so inú owó tán bá wá gbà yẹn ni wọ́n ti wá rí àwọn kútàkù yẹn. Honourable Speaker, shall you ever compare situation àti case Sunday Igboho pẹ̀lú ti Nnamdi Kanu? Ó yàtọ̀. No, Sherry, one if you look at it holistically, Shambo, they have the same aura. Be agitators la méjèèjì. Okay. But execution agitation wọn and format are different. Ìlànà tí wọ́n gbà ṣe wọ́n gbà gbé jáde tó fi operate. Èròǹgbà wọn yàtọ̀, but in the first thing they are all agitators. Okay, what am I agitating for? Am I doing it in the right way? Oni ti Igboho. N tó agitate fún ní pọ́n fi àjà àwọn èèyàn wá fẹ́ lọ gbà wọ́n lẹ̀. O dẹ̀ lọ ìwọ náà kókó mọ̀ dání o kókó ń tó dání o ti rúfin. Ẹ̀gbọ́n tí mo sọ àwọn fẹ́ gbà àwọn èèyàn wọn lẹ̀ pé wọ́n ti báyìí ni wọ́n lè mọ̀ ṣe wọ́n fẹ́ gbà ọ́ lọ́wọ́ Fúlàní nǹkan kan bẹ́yẹn. So in the process hate speech ti jáde in the process ẹlẹ́yàmẹ̀yà ìkórìíra ti wọbẹ̀. So get the news in the process wọ́n ti ń ru ọkàn àwọn kan sókè fún ibi against àwọn kan. Okay. Are you getting what I'm saying now? Ti Sunday Igboho nìyẹn. So you understand actualization of the ètò wa tẹ̀lé náà ni actualization of the Yorùbá kingdom tán sọ tán mú mọ́ pé kí Yorùbá máa lọ ẹ rí i pé bẹ́ẹ̀ ló ti fẹ́ jọ ti Kánú náà. civil way ló ń tó wá fún mi. No whether civil or no civil. The same thing ọ̀nà mention ẹ̀. So ọmọ ìyá kan náà ni wọ́n but the way that we go about it is different. Now Nnamdi Kanu on his own ṣe n gbọ́ agitation náà ni and it's all about Biafran kind of a thing. Ibi agitation tó ti rẹ̀ ni pé wọ́n marginalize àwọn ẹ rí i pé àwọn náà agitation náà nìyẹn we have been marginalized. South East fún wa lóye tó yẹ àní minister tó yẹ kó tọ́ àní kíní kan tó yẹ kó yẹ are you getting what I'm saying? Marginalization is well just like ti Ogoni people when they were Saruwiwa and co tí wọ́n pàǹpàkùpà. Now why Kanu was doing that ṣẹ́ngbọ́n there were pronouncements that were against individuals and the nation itself. Our pronouncements tó yẹ pé ó tako ìlú àti àwọn ènìyàn. When you begin to pronounce pé lágbájá èèyàn kìnnìkan ni ẹ̀pá eléyìí kìnnìkan ni ẹ̀múlẹ̀ and when you now started attacking police officers and government structures ẹ má gbọ́ government structures and paraphernalias tó jẹ́ pé you are now attacking and destroying it àwọn náà ti ṣe bí Ìgbòho ti ṣe tiẹ̀ náà ṣé ń gbọ́ làwọn náà ṣe but different things ni ó different síra wọn kò ṣe fi execution ò ṣe fi wéra wọn but agitation wọn jọra wọn. eléyìí tá a lè fi wé ti Kanu ẹni àwọn tí wọn kó bọ lọ Ọ̀yọ́ state ń jó ni. irú àtọ́ kó bọ yọ sẹkírátì ìjọ kìnìún. ẹni tó sọ̀rọ̀ wọn mọ́ wọ́n ti ra irú àwọn ikú tó bá kú sàrà nù. àwọn tó kó bọ lọ sẹkírátì gbà kẹtẹ yìí àwọn sàrà nù. tẹ́ ṣe nǹkan kan ẹ̀ because you don't just come with absolute lawlessness. kó ló ń béèrè fún nǹkan kó lè máa béèrè fún in a destructive manner you don't do that anarchy nìyẹn. then again nígbà tá a sọ̀rọ̀ pé oríṣiríṣi kú ló wà ẹ rí i pé ńgbà tá a sọ lẹ́ẹ̀kan pé pásítọ̀ sọ pé àwọn Ògòní tó ń fight àti Kanu ẹ rí i pé tí wọ́n wà níta owó fún bọ́ ibi tẹ́rìn tí ń pa mí ó ní pé tí pépà bá fẹ́ gbé wọ́n ní Saruwiwa and 9 others ẹ dákun ṣe mọ lù làwọn mẹ́jọ yòókù 9 others. leader wọn náà ni
mi understand àwọn kú leader ń sàrúwá àwọn yòókù sàrà àwọn náà wọ́n mi understand ẹ ti máa gbọ́ kí problem ẹ̀ náà problem mi ni annoy others àwọn sì fẹ̀mí wọn lélẹ̀ náà ẹ rántí orúkọ annoy others headline ni wọ́n wá list wọn tún bá wọn sọ̀rọ̀ headline ni ọlọ́run mọ̀ fi àkún annoy others ẹ ṣe. àwọn èèyàn náà ti ń ka àwọn oríṣiríṣi nǹkan tó fi yàtọ̀ wọ́n ní Ìgbòho sọ fáwọn èèyàn kí wọ́n lọ burn down ibì kankan àbí kí nǹkan kò pronounce pé ẹ lọ burn ní kíni Ìgbòho ní kọ́ mọ̀ pa àwọn èèyàn bí àwọn hip-hop kan ṣe ń ṣe ní kankan báwọn tí wọ́n fi ń sọ pé ó jà kó sí ibi tó kàn tó ti sun àwọn díẹ̀ ni bàbá yìí náà lé Fúlàní ṣẹ́ngbà tá a ṣe jù wọ́n fẹ́ pọ̀. ṣé Kánò. no Kánò kan Olóyè Ìgbòho. Fúlàní náà fi bẹ̀rẹ̀ nígbà táwọn yẹn báyìí ní gàngàn kankan tábìlẹ̀ sí pa àwọn èèyàn wọn làwọn náà dìde wọn fight against the state structure. wọn pa ọlọ́pàá wọn dẹ̀ announce pé sit at home yẹn sì ń dá wàhálà lẹ́yìn gan ní ìsìn. as at last week. as at this morning Soludo ti bá wọn wípé tó ti ọjà yẹn wípé ta ló lágbára jù ṣé no state actor ló lágbára jù ni àbí ìjọba ṣé constituted authority ló lágbára jù ni. kán mọ̀ lọ bí iṣẹ́ lọ́jọ́ Monday kán ṣí ọjà kán mọ̀ tajà lọ́jọ́ Monday wọn lọ ó wá ti ọjà yẹn fọ́sẹ̀ kan onítàbà tí wọ́n á ṣe gbọ́ràn òun ó ti fóṣù kan. ǹjẹ́ pé kò dẹ̀ nídìí wọn mọ́ so because ó ti bà economy wọn jẹ́ ní south east. wọ́n sọ bẹ́ẹ̀. báwo ló ti máa agitate fún wa tó tẹ̀ ń pè ń pa wá báwo ló ti máa agitate fún wa tẹ̀lé ní wa lára. ṣé bẹ́ẹ̀ ni ìgbà tí wà nù prison. àwọn ọ̀rọ̀ òsì prison àwọn disciple rẹ̀. ọ̀rọ̀ òsì prison you understand. ó yé mi àwọn disciple rẹ̀. ọ̀rọ̀ òsì prison. ọ̀rọ̀ òsì prison. ọ̀rọ̀ tí wọ́n ti filẹ̀. ọ̀rọ̀ náà ti filẹ̀ ni ọ̀rọ̀ sì ń jà lọ. until there is another ọ̀rọ̀ tó bá jáde láti pa ọ̀rọ̀ bí májẹ̀mú láíláí ò bá lábùkù. a ní pèsè fún májẹ̀mú tuntun. tọrọ bá jáde all that since Kanu has been there has he ever come pé I tell my people to stop all agitation. pásítọ̀ tó bá sọ wọn ní dá lóhùn ìfà níbi tó wà yẹn gan ọ̀rọ̀ ní tó ń lọ ó lè mọ sọ wọ́n lè mọ́tẹ̀ lóhùn àbí wọ́n lè wá under pressure ló fi sọ bẹ́ẹ̀. ló fi sọ bẹ́ẹ̀ wọ́n ní dá lóhùn. so ó ti di let me tell you something ó ti di a kind of ideology. ẹ mọ̀ pé Kano is an institution. No, it's not an institution. ní south east kì í ṣe institution ní Anambra state. ní Anambra state. ní ó pàṣẹ lọ lọ́jà lọ and it's not an institution. ó ti sọ̀rọ̀ àìdí institution. náà ni òun nìkan kan kọ́ lọ sọ̀rọ̀ àwọn kan ti wẹ́kọ̀ọ́. with all of this gan ṣé wọ́n lè àwọn tó fẹ́ lè bá a bẹ̀bẹ̀ ṣé wọ́n lè bẹ̀bẹ̀. wọ́n lè bẹ̀bẹ̀ o. ẹ̀rọ wọ́n sì lè ṣe. máa gbọ́ number one ni pé bíbélì sọ nìkan ó ní àwọn èèyàn mi tí a forúkọ mi pé tí wọ́n bá lè ra wọn sílẹ̀ tẹ́kọ̀ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ Ọlọ́run ó bójú wọlẹ̀ wọ́n wo ilẹ̀ wọn sàn. jẹ́ sọ fún 3 things ló wà mentioned. 7:14. ṣé n gbọ́ repentance forgiveness tó wá and humility. If he can say ọ̀rẹ́ tó wà ní kóòtù tó tún bú judge. ó bú judge kan ó fẹ́ lọ jà gan ni. so you understand he doesn't show any remorse. ẹni tẹ́ fẹ́ gbìjà ó dà ní ìsìn mo fẹ́ gbìjà ipò ẹjọ́ Fẹ́mi Babalọ́lá ọmọ ìpò ṣẹ̀ ó gbá yẹn létí ẹjọ́ òun náà ni mo bá wá tẹ́ pé ẹ̀ka bẹ Fẹ́mi tún yọgbà tí létí ẹ ẹjọ́ ṣé màá bẹ̀bẹ̀ mọ́ ẹ tí mo bá bẹ̀bẹ̀ tó tún fọyàn létí. those are the instances tá a fi lè rí pé ọ̀rọ̀ yẹn ò jọra wọn. kò jọra wọn ebi ẹnìkan ló kúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀ yìí ṣé understand tí mo sọ ẹni tí wọ́n mú lọ kóòtù tó pé wò wà remorseful tó pé george ló tún sọ fún pé wọ́n láṣẹ kankan wò mọ kankan orí ẹ̀ ò pé sọ fún tẹ́lẹ̀ ìjọ pé orí ẹ̀ ò pé ìwọ tó mọ̀wé yìí look let's face realities and I want people to always be objective. àwọn kan support wọ́n tí ìtẹ̀ ló fi sọ bẹ́ẹ̀ no 2 wrongs cannot make a right as much as I want Kanu also to be released. She understand tí mo sọ but things must be done in the proper perspective. To me we are not to release the Igboho yẹn you can look at okay what can we do but there are certain things process nìkan in life. There is a process that has to be followed. She understand ẹ̀wọ̀n tá a fẹ́ gbìyànjú àti òtún sọ pé tó bá ti bọ́m̀bẹ́ ó tún dá lùrú ni wọ́n ní release ẹ̀ now. She understand then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ní south east ẹnu wọn kò níbi wọn ní rallying point ẹnu wọn kò ebi àwọn ọbalayé ló dìde yìí. àwọn bàbá wa. tá ọbalayé kan bá dìde lọ́hùn àwọn kan tún lè lọ attack àwọn ọbalayé tó dìde. ẹnu àwọn governors gan kò. tí Kanu bá lè ṣe sorry that will be the end of Biafra àwọn ò dẹ̀ fẹ́ end fún Biafra. Biafra has become. àwọn ò fẹ́ kí Biafra lọ àwọn sì fẹ́ kó. kí ni mo lè pè náà. wọ́n dẹ̀ ń kájú ni.
ní wọ́n kánjú ni. gbàgbọ́ ti yẹ ẹ̀yin náà mọ̀ ẹ tá à ń gbéyàwó bọ́ àbá ni. ẹ bá gba ìwọ ẹ nídìí kankan jù. ẹ̀dùn tí wọ́n sọ nínú fọ́nrán gbà tí wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ bíi pé gbogbo nǹkan yẹn bóyá wọ́n ti kólẹ̀ àbí wọ́n ti filẹ̀ ni kò wọ́n sọ̀rọ̀ pé ààrẹ wa bàbá wa àwọn èèyàn àwọn bàbá wa tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ wọ́n dẹ̀ ṣàpọ́nlé fúnlẹ̀ Yorùbá. There is a bigger picture now. When the time comes wọ́n á unfold it but for now kò tí ì ṣe sọ ṣùgbọ́n mi kàn mọ̀ wípé bá a ṣe bẹ̀rẹ̀ nígbà tí Nàìjíríà wà láti 60-63 à ń padà síbẹ̀ ní sọ́jú bẹ́ẹ̀. sórí àwọn kan àìkánjú tùlú ọ̀ràn. díẹ̀díẹ̀ ni. Unholy alliance in Nigeria, a fraudulent marriage. The foundation is wrong. Táwọn nǹkan ní fraudulent marriage that would never have come to pass. We are different kingdoms, different nations ni nǹkan lóko ọba dey prosper and grow in their own different ways, but because of the greed our colonial masters, it was a serious anomaly àti ẹ̀ṣẹ̀ tó burú jù ni wọ́n dá sí Nigerian nation. The amalgamation of 1914 was a crime that nobody will forgive the British. It was a crime, but it was also stipulated that after 100 years we can all come together and decide what we want to do about our lives. Kò sí nǹkan tí wọ́n negotiable in life as long as you go in different ways. Catalonia wọ́n sọ fún Spain pé àwọn fẹ́ máa lọ wọ́n dẹ̀ ṣe kò tí ì bọ̀ sí fún wọn. Scotland told UK pé àwọn fẹ́ dá lọ lọ́tọ̀ tàwọn wọ́n dẹ̀ ṣe vote referendum and no vote ló wọlé jù yes vote ló wọlé. Ìgbà tán fẹ́ kúrò Brexit tán fẹ́ kúrò ní Europe wọ́n vote wọ́n dẹ̀ kúrò wọ́n dẹ̀ exit Europe. Are you get what I'm saying? Ṣé negotiate nothing kò sí nǹkan tí ó wà negotiable. Ṣé àwọn àtàwọn sọ pé Nigeria is not negotiable kankan yẹn ẹ̀yin lè postpone evil day. Let's have a referendum. Kóńkálùkù àwò wọ́n ṣe confab 2014 the same one mú kankan ló ń bẹ̀. Ibẹ̀ ní ti sọ̀rọ̀ pa probably we go to regionalism probably we will restructure and all the rest like that. Ẹnu náà fi pé restructure láti jọ Buhari ṣe tiẹ̀ ó lọ. Unless we sit down and renegotiate our existence ìgbẹ́lẹ́ lè move forward. Kí Fúlàní ò jókòó kí Haúsá ò jókòó kí Ìgbò jókòó kájọ deliberate. Bó o dà a fẹ́ gbé pọ̀ tóòtọ́ mo máa tán fẹ́ gbé pọ̀ náà pé ó dà a fẹ́ gbé pọ̀ ó dà a bá fẹ́ gbé pọ̀ bó o láti ṣe ó dà báyìí láti báyìí láti ṣe. Àjọ define terms yẹn the terms of our living together. So àwọn tó kàn ń kígbe nísìn àwọn yẹn kánjú ni individual kan ò dẹ̀ lè dá ṣe. lọ́dọ̀ yín láti kọ́kọ́ ṣe referendum. gbogbo àtọ́yìn ọ̀bọ níjó ní ní secretariat àti àkànlọ́ wọ́n ara wọn ni. An individual cannot come out and say we want to mo fẹ́ lead the revolution. You cannot do it. Ṣé understand? I'm sure no one relevance by the time tamaro fi lẹ́yìn jẹ́ngbẹ́ the next thing ni pé òun fẹ́ ṣe president òun fẹ́ ṣe kíní kan. That's going to come next. So individual cannot just start this. Ṣẹ́ngbọ́ it's going to be a referendum. Irú Yorùbá kingdom tó ń sọ nísìn Yorùbá kingdom were already. Ntí mo fi sọ pé ni pé a ní rallying point. And that was why they could even speak about it. Igbos wọn ní rallying ẹ máa lówó jù ló ń lead wọn ní kíní wọn ní rallying point. Ṣé you understand tí mo sọ? So the moment everybody has a rallying point àwọn Hausa rallying point wọ́n ti dàrú díẹ̀ báyìí because factions pọ̀ gan. wọ́n ti tọwọ́ bọ̀. North Central wọ́n ti tọwọ́ bọ̀. ẹni tó mọ̀sẹ̀lú ṣe ti tọwọ́ bọ̀. ó ti tọwọ́ bọ̀ wọ́n ti dàrin wọn rú. ó ti di pé to your tent ó yìí sùn ẹni. So wọ́n kánjú ni o. Let me tell you we should negotiate our existence not pé kí Nàìjíríà dàrú but kí Nàìjíríà bá a lè tò sí get me nisin kí Nàìjíríà bá a lè tò sí ni o. When you see a troubled water it will still settle down. Àwọn debt àwọn ìsàlẹ̀ ẹ wà yọ with time the troubled water will become still water. So to understand nisin mo ti rí nìyẹn o. Affect you, a Christian. It affects me because of what I see happening in other parts of Nigeria. Are there not Christians in Kano, in Maiduguri? Sir, all over even though I'm the one asking the question, yes. The question I'm putting to you is that what has been the fallout of the introduction of Sharia in the northern part of Nigeria? How does it affect you negatively? That's the question I have. How does it affect Christians in those? Sir, Christians have been,
discriminated against. It's They can't get lands for churches. They are being killed. They are being taken to Sharia courts. Who is killed? Sir, The Constitution. the next item of religion. Sir, the next item after introduction of Sharia legal jurisprudence is to set up the Hizbah police that says you can't drink this, you can't go to parties, you can't do this. Intolerance for the Really? Yes, you are very intolerant. With the evidence, There is no evidence available anywhere. from the north. There is no evidence anywhere. We are operating the same 1999 Constitution as amended. let me ask you pointedly, sir. Yes. Would you introduce Sharia if you become governor of your state? Well, if the people ask for it, let me tell you, even the Constitution says it should be established wherever it is demanded. So it's open. You may introduce It is Sharia. open because the Constitution allows it. Wherever you demanded, they are talking about the effect it will have. Nigeria on is the no people. longer secular. It's not secular. ó ti yá. Well, let me put it this way. Ẹ̀rín pa mí. Ìgbà tó lọ kí wọn ní the other time báyìí ni wọ́n ti rí tó lọ sílé Ẹ̀rín pa wọn. mí ni. Àwọn nǹkan kan wà tó ṣe pé they are not subject of discussion. But nítorí position Barrister Shitu àti àwọn nǹkan tó ń gbé bọ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀ ló fi dàbí ẹni pé area yẹn jẹ́ subject of discussion. Nigerian constitution ti spell pé we are running a secular state. Wọ́n fi àní state religion. You can do what you want. I can do the kind of. There is a freedom of association. Mo lè disassociate ara mi nínú association tí n bá wà. Permit me to say, even in church, you could be excommunicated. We don't want to see you. Go and start your own. Tó bá wù wọ́n ni. You don't. So kò sí ti pambe. But Brother Shitu mention kankan pé our constitution in Nigeria 1999 allows it. Wọ́n wá bí wọ́n léèrè pé if you happen to be the governor of Oyo state or wherever or Òkè Ògùn anywhere depending on bí nǹkan bá ṣe rí mi for that time ṣe máa introduce it and he said pé well if it is demanded pé okay o àwọn èèyàn ni ó sọ táwọn èèyàn bá sọ bẹ́ẹ̀ àwọn náà ó ṣe. Àwọn èèyàn wo. Ibi tí mo fẹ́ fàlà sínú ibi tí how are you going to get the number of people tó sọ pé àwọn ń fẹ́ láti ṣe nígbà tí Barrister Shitu fẹ́ lọ ṣe minister. tí wọ́n bá gbèrú. Part of the question tó bí wọ́n ní National Assembly gbà ní pé when there was a problem in Modakeke and Ife what was your role? And he said that I was just an ordinary House of Assembly member at that time. That's number one. Then number two is that ìgbà tí wọ́n tún bí wọ́n question lórí pé wọ́n kọ ìwé kan ìwé yẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Islamic fundamentalist which people term to whatever you understand wọ́n try láti defend nǹkan tẹ́mi rí ni pé àwọn èèyàn wo ló fẹ́ demand pé ẹ bá wọn ṣe sharia you don't understand me àwọn wo then of what importance is sharia law to us here even the word sharia what is the economic value of sharia to us in this place this is Yoruba land where I believe nobody will ever demand pé please let me go see ó dà pé what I have discovered about us here is that we are so tolerant and we allow each other to live you understand but if you want to introduce the idea of fundamentalism religious fundamentalism into our sphere here you da a lot of things ru for example look at the man tó béèrè question pé ìgbà tán sọ̀rọ̀ sharia níbi tán ti sọ whether Kano whatever wọ́n ní wọ́n immediately tán ṣe wọ́n form Hizbah police tí ó allow for drink beer mọ́lmọ́ nǹkankan owó beer wọn kó wá láti rivers tí wọ́n fi ń ṣe Kano tínú wọn dùn okay let me go for I don't know what we could call the definition of double standard you understand me if tẹ́ bá lọ decide to me ní Kano wọ́n decide fún a very larger number of people are you getting me without consulting them and nobody can tell although somebody told me pé mo ti mo bá dé Kano I was there in 1986 I was there in 1990 in 2006 pé mo á sì ra àwọn eré àkàngàtà pé wọ́n sì mú bí àwọn ṣe nǹkan kan oríṣiríṣi níbẹ̀ so the word sharia I don't think it's something we could even deliberate over in Nigeria we don't need to talk about because ibi tí wọ́n ti ń ṣe gan I want to say pé wọ́n force ẹ̀ lé wọn lórí ni it's not that pé bóyá wọ́n lọ sample opinion àwọn yẹn pé should we started sharia the man who started sharia wọ́n jí owó later
máa ṣàfara gé yẹn wọn lápá. wọ́n gé wọn lápá wọ́n jí owó dáńgèjì náà dẹ̀ gé lọ́wọ́ ń gbà yẹn wọ́n sáré ra míìkì fún nǹkan kan oríṣiríṣi mẹ́rin tí ń pọ́wọ́ ọ̀tún ni adẹ̀ ńlọ bá sọ pé òun mọ sàríà o eléyìí tẹ́ fẹ́ introduce Nàìjíríà political sàríà ni o ńlọ ṣe sọ̀rọ̀ ń gbà yẹn wọ́n ti tòṣèlú bọ́ ni o. ṣe rí èmi ò lè sọ ẹni tí ó di gọ́vnọ̀ mi pé wọn lè di gọ́vnọ̀ mi lè sọ bẹ́ẹ̀ o. wọ́n lè di inú mú sọ mo ní wẹ́dà Ọ̀yọ́ state òkè wọ́n lè ti create Ògùn state. ọ̀rẹ́ balẹ̀ náà mi ò lè sọ pé wọn lè di gọ́vnọ̀ ṣẹ́gẹ́t kò sẹ́ni tí ó lè di question tẹ́ni ẹ̀ ń béèrè pé if you were the governor of Ọ̀yọ́ state kí ni wàá ṣe wọ́n dáhùn in the affirmative wọ́n ní táwọn èèyàn bá demand fún ni which means you can succumb to whatever few people demanded for as long as they are in agitation. wọ́n wà focused in that regard. So issue of wọ́n dodge question now sherry in US gun law wà wọ́n allow ìbọn olè lọ ra ìbọn lọ́sọ̀ gbẹ but there are also laws to guide ìbọn yẹn. bẹ́ẹ̀ ti lò ó tó bá ṣì lò àwọn èèyàn ṣì lò ó àwọn mìíràn lọ school wọn ló pa àwọn ọmọ but you don't get away with it. Street laws wà fún o kàn lè mú kó kàn fi pààyàn anyhow wà jẹ́jọ́ fún so torí pé law wà ó control it to a certain level you can't just get away with it. Are you getting it? Even though it is allowed but here people get away with anything. Deborah wan bẹ yẹn now torí orí kìíní lásán ló sọ pé this WhatsApp group is not for religious it's not for religious lásán they killed him till today nobody said anything and under the guise of Sharia. So when fundamentalists come take over ṣe àwọn kan tán mutí tán jẹ kàn á kàn rí pé ìkọkàn gbẹmọ yóò kàn máa yìnbọn kiri yóò lọ fẹ́ enforce Sharia because of the fundamentalists. So if you are doing anything it must be properly spelled out. Oniru Sharia will fẹ́ run. I'm not saying nobody should. Canon law gan burú ju Sharia lọ now. Yes. If canon law ti Christian tó bá lò it's very strict. So kò sáyé repentance. So now if it is to be introduced what kind of Sharia ni nti Sharia wà fún marriage mọ kankan family issues ni. But if you are not careful and the fundamentalists take over it tí o sófin tó guide òfin Sharia ò dẹ̀ kò override òfin Nàìjíríà ibi tí problem wà ní it doesn't override the constitution so it's still fulfilling the constitution ni so Emi I don't want to talk on religion anyway because it's a sensitive issue mi ò kì í fẹ́ touch religion I understand what I'm saying because kò sí no religion is superior to another just like no culture is superior to any other. But when we see things that are not working in the best possible way, we have the right to say, "Can you ṣe bó ti yẹ kó ṣe?" But religion, please, is a no-go area for me. I don't always want to talk about it. But what I preach about religion, only tolerance. Ìfàyègbára ẹni. Tolerance. Mo ti sọ níbí rí tó jẹ́ pé ẹnìkan ó sì kìlọ̀ hospital tí wọ́n wá tí ó fẹ̀jẹ̀ fún àwọn àfáà mẹ́rin mẹ́ta mí kan ẹ̀jẹ̀ wọn bá ti ń fẹ̀jẹ̀ fún lọ́sibítù and it's a Christian ládùúgbò wọn kó rọjò ládùúgbò kò máa tó fẹ̀jẹ̀ fún nǹkan ó lọ́sídẹ̀ẹ́ kò máa tó fún lẹ́jẹ̀ ó ṣàyè ó délé wọn á wé láwà ni wọ́n fẹ́ lọ kílé mi fẹ́ káwọn yẹn àwọn àìmọ̀jẹ̀ káwọn yẹn wọnú lé wá o mi fẹ́ rí wọn o and I told him that ó dẹ̀ jẹ́ wọn padà o àwọn náà fẹ́ jẹ́lẹ̀ fún ọ torí Ọlọ́run dẹ́jẹ́ Muslim kò dẹ́jẹ́ Christian kò yé mi o. God did not even separate us. There's no segregation with God. Àdáyébá dẹ̀ lẹ̀sìn. Àdáyébá ni. Ibi tá bí ó kálukú sí ló ti bẹ̀ sìn. Human philosophy. Tó bá bí ẹ sínú ibi náà ti ṣe kankan ibẹ̀ náà ló mọ̀ ṣe. Àfi tó bá dáyé ṣe tó pọ̀ wá dáyé ṣe fún ẹ tó change ara ẹ. Tó bá pé 18 years tó wò pé I want to do this. Bọ́bí tó kálukú bá rẹ̀ tó bí ẹ sí ló bá rẹ̀. Tó bá bí ẹ sí ní Ọya you discover pé ìyàwó abẹ́rẹ́ sí ṣe tábí ẹ sí oníṣègùn wọ́n ti bọ́ ṣègùn ó wá lè decide later o wípé ṣègùn yóò bá mi lára mu let me change so àdáyébá ni so èyí tó bá dé change o change so kò sí religion tó ju religion kan lọ we must be tolerant
nìkan ojú wájú mọ́ṣáláṣí ó wá ń pariwo bí tó ti ń kírun ẹ tí o bá gba Jésù gbọ́ iná ni ó wáyé ó ta ni just imagine àwọn àfa ẹni tó ń pèrún náà wá ní bẹ́ẹ̀ bá ti ń pèrún bẹ́ẹ̀ kan pariwo ń ta ẹ bá kọ́ fọ́nkì lórí olùlàdà lọ́dọ̀ọ̀rọ̀ torí pé àmì yẹn ti hàn náà ìyẹn pariwo wọ́n ti mọ́ sáà ìyẹn náà sọ pé ẹ bá kọ́ fọ́nkì lórí olùlàdà lọ́dọ̀ọ̀rọ̀ where is tolerance ó fi ẹlẹ́gẹ̀ ni o ó fi ẹlẹ́gẹ̀ ni nígbà tí ẹ bá kọ́ fọ́nkì lórí olùlàdà lọ́dọ̀ọ̀rọ̀ where is tolerance so I preach tolerance ẹ wá nǹkan sẹ́yìn àwọn márùn-ún ló fọ́nkì lórí tó gbowó lọ́fẹ́ ládàá kí ló náà lọ́wọ́ ju mọ́ṣáláṣí tó lọ ń pariwo fún ṣé ṣọ́ọ̀ṣì ni ẹ àbí tẹ́tí jẹ tọ́lọ́run náà kọ́ lọ ṣe nu ní mọ́ṣáláṣí ló ti wá ń lago I mean there is no tolerance. Charity mi Nigeria limited. Charity mi kò fìyà jẹ ní Nigeria limited ni. Okay ọlọ́run sìkà kọ́mífẹ́mi ṣe rí a lọ sí ojú ọjà lọ́hùn ṣùgbọ́n mo fẹ́ béèrè tàbádé a máa darí padà sórí ẹ̀ ní side ọ̀dọ̀ wa ń bí ní south west a lè sọ pé 50-50 ni Christian Muslim other religions 50-50 ni láwọn ọbẹ̀ yẹn wọ́n sì lè sọ pé 80-20 tàbí kí wọ́n sọ pé 70-30 depending on the state ṣé ní ọ̀dọ̀ wọn yẹn náà tí wọ́n ti ń lo sharia ṣó wà binding lórí àwọn 30 tó kù yẹn percent tó jẹ́ táwọn Christian àbí 20 it's a very good question. Is it binding on them? mo bọ́ ẹja dókè lọ. Akibo 88.7 FM. òun rí gẹ́gẹ́ bíi pé ó bìtì òun láti kúrò ń bẹ̀ you understand láti kúrò nínú ẹgbẹ́ tó ń fi sí pé kó wá ṣe gọ́vnọ̀ kó torí pé ẹ lè fọwọ́ tì yẹn lẹ́yìn pé lágbájá wa lọ ṣe gọ́vnọ̀ wọ́n ti rí level of your faithfulness your loyalty and your integrity so in that case ló jẹ́ kó fọwọ́ tì but this other man ti rí na òun dẹ̀ wo pé ibi tó ń wà yìí kò lè help àwọn èèyàn according to nǹkan tó sọ pé nítorí àwọn tó wà níbẹ̀ ni but we should not run away from the reality that àwọn tó ń port lọ sínú ẹgbẹ́ mi they are doing that just because of some factors that are very known to them. I don't want to share the sentiment wípé nítorí àwọn èèyàn rẹ̀ no èmi ò fẹ́ ó lè ṣe bẹ́ẹ̀ but èmi ò fẹ́ gbà because gbogbo wọn port lọ sínú APC because of one reason or the other tí wọ́n mọ̀ but láti lo idea pé nítorí àwọn èèyàn èmi ò gbà is a very flimsy excuse lọ́dọ̀ tèmi lílọ rẹ̀ síbẹ̀ òun ló mọ nǹkan tó dáa fún òun àti àwọn ìlú rẹ̀ are you getting me ó dẹ̀ ti lọ ó ti disappoint kankan so if you I don't know maybe you see the video yesterday somebody sent it to me lọ wèrò náà lẹ́yìn kankan so ibẹ̀ yẹn so good ọ̀nà ni I saw it yesterday somebody sent it to me ti kwankan náà mo sọ ti kwankan bẹ́ẹ̀rù ṣe pọ̀ lẹ́yìn ọ̀nà so ó yé wọn nǹkan tán ṣe ń bẹ̀ yẹn bọ́ńtẹ́ mi mọ̀ ni pé Kano lè remain the same mọ́ kò possible wọ́n ti tọwọ́ bọ Kano wọ́n ti ẹ̀ tó mọ̀ṣẹ̀lú ṣe ní òṣèlú wọn 1 million plus ní APC ní NNPP ní last election kò lè rí bẹ́ẹ̀ 800 plus ní APC ní 1.8 kò lè rí bẹ́ẹ̀ mọ́ ọ̀gẹ́tẹ̀sìn we are talking of the golden fish from Lagos ọ̀gẹ́tẹ̀ ǹjẹ́ mi sọ ni kó ń swim káàkiri ni ẹ̀ tó bá dẹ̀ ti gbé ojú ẹ̀ sílẹ̀ tàlùbọ́ máa wọ̀ kò lè rí bẹ́ẹ̀ mọ́ pé ok mi mo lay claim the likes of Ganduje and every other wọ́n ṣàwà lé APC wọn Barau tó ń gbá yẹn káàkiri ẹ̀ wọ́n wà ń bẹ̀ so wọ́n á jọ mú nǹkan lẹ̀ ni who is going to be the governor ibo làwọn yẹn pọ̀ sí jù all this I don't know ṣùgbọ́n mo mọ̀ pé aláwòfòkò ọ̀lẹ̀ very soon ṣùgbọ́n pé nítorí èmi ò I can't share that tó bá sọ nígbà 1 million times no ṣe náà ló mú delta lọ torí àwọn èèyàn rẹ̀ ní ti delta ṣe náà ló mú lágbára tó pé ẹ̀tẹ́ bá dé pílẹ̀ ṣe ìrọ̀kálukú mọ rísì tá ń ṣe ń lọ and that's it. We run a representative kind of government and it's quite unfortunate that it's just on paper but tí wọ́n bá fẹ́ lu jìbìtì òní wọ́n lò láti lu jìbìtì ó di mélòó táwọn honourables lọ sí constituency wọn táwọn lọ báwọn yẹn sọ̀rọ̀ tán gba tán consult pẹ̀lú wọn táwọn yẹn bá wọn sọ pé n ta fẹ́ òfin ta fẹ́ kẹ́ ẹ lọ sọ̀rọ̀ because they are the one representing us but tó bá di pé wọ́n fẹ́ lò wọ́n láti sọ pé àwọn náà represent àwọn èèyàn wọ́n á lò wọ́n but in reality they are not representing the people. Now Abba Yusuf nínú gbogbo àwọn kìnní ó dà pé
mi mọ iye The wọn entire ẹ House pé of bóyá Assembly 29 ló ẹ ṣe lọ. pé 30, 29 out of 30. no làwọn 30 tó ló lọ. lọ kì í ṣe 30 something ló lọ. 44. no 36 out of 44. 36 out of 44 ló lọ so àwọn yẹn dẹ̀ ló represent àwọn èèyàn House of Assembly so tó bá sọ fún yín pé ọ̀rọ̀ àwọn èèyàn ló ń gbọ́ kò tí ì jẹ̀bi náà ó parọ́ o. máa gbọ́ farabalẹ̀ let me land now okay. because those are the people àwọn tó represent àwọn èèyàn nìyẹn tó ń gbọ́ on paper but in reality wọ́n represent àwọn èèyàn ẹ ṣeun. ṣé àwọn èèyàn ló sọ fún ẹ pé ká máa lọ bí tó àwọn lọ local chairman náà lọ o. wọ́n government lọ chairman náà lọ. 44 the entire 44 lọ. ẹ máa gbọ́ these are the people that are representing àwọn èèyàn wọn gbogbo àwọn tó máa ní àwọn èèyàn ti ní àmọ́ ẹ lọ àwọn tí wọ́n consult rẹ̀ tí wọ́n ní ó yá àti báwọn èèyàn wa sọ̀rọ̀ but in reality ṣáwọn èèyàn fọwọ́ sí but don't forget something in this country o ẹ má forget o you cannot take away the fact that some people have both political and electoral value and they take away from them they have both political and electoral value kẹ ẹ ju ọbẹ sókè gbàgbà ibi tí wọn bá sọ fáwọn èèyàn wọn tá bìlìfù nu wọn